ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi. Yèyé Olúfimọ general wọ́n béèrè ìbéèrè kan wípé kí ni ohun tí a gbọ́ nípa Awùjalẹ̀ Akilẹ̀ Ìjẹ̀bú. Bàmá wa àwọn ìbéèrè yìí ó ti pọ̀ tí a ti máa ń gbọ́ torí pé àwọn èèyàn ń béèrè ó sì jẹ́ ẹ̀dùn ọkàn fún ọ̀pọ̀ ọmọ Ìjẹ̀bú wípé kí ni ohun tí a gbọ́ àbí kí ni ohun tó ń ṣẹlẹ̀ nípa yíyan Awùjalẹ̀ gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú. Àwa náà ti ṣe ìgbésẹ̀ a sì ti ṣiṣẹ́ ìwádìí tọ̀ a ti lọ sọ́dọ̀ àwọn olórí ẹbí a ti lọ sọ́dọ̀ àwọn afọbajẹ a ti béèrè ìbéèrè lọ́wọ́ wọn àmọ́ gbogbo ọ̀rọ̀ tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé ìjọba ni ọ̀rọ̀ wà lọ́wọ́ rẹ̀ nítorí pé àwọn afọbajẹ sọ wípé kò sí ọ̀rọ̀ kankan lọ́wọ́ wọn bẹ́ẹ̀ a béèrè lọ́wọ́ àwọn ẹbí tó jẹ́ olórí ẹbí a fi ọ̀rọ̀ wárọ̀ pẹ̀lú bàbá wa Adédòkun Ajídàgbà wọ́n sọ tẹnu wọn a fi ọ̀rọ̀ wárọ̀ lẹ́nu bàbá wa náà Abdulateef Owóyẹmí àwọn náà sọ tẹnu wọn náà àmọ́ nínú gbogbo ọ̀rọ̀ tí àwọn ẹni yìí sọ àti àwọn tó jẹ́ aṣojú afọbajẹ kò sí nǹkan kan tó dá yíyan Awùjalẹ̀ dúró àmọ́ àwọn ìjọba náà òun ní kí a bẹ̀. à ń fi àsìkò yìí bẹ̀ bàbá wa ọmọọba Dàpọ̀ Abíọ́dún gómìnà ìpínlẹ̀ Ògùn lórí ètò yíyan ọba Awùjalẹ̀ nítorí pé ìlú tí ò bá sí olórí ìlú náà dàbí òṣòfò ni. A sì fi àsìkò yìí ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Sànní Kúkù àti Olísà Ògbójà ti Ìjẹ̀bú Òde tí wọ́n di ilé mú. A gbàdúrà lọ́wọ́ Elédùà wípé ibi kò ní ṣẹlẹ̀ nílùú Ìjẹ̀bú Òde o ibi ò ní ṣẹlẹ̀ ní Akilẹ̀ Ìjẹ̀bú o. bàbá wa ọmọọba Dàpọ̀ Abíọ́dún à ń fi àsìkò yìí rọ̀ yín à ń fi àsìkò yìí bẹ̀ yín tó bá ní ohun kan àbí méjì tó yẹ kí ẹ ṣe láti tètè jẹ́ kí ètò yíyan ọba Awùjalẹ̀ yìí kó tètè wá ní kíákíá bàbá wa a bẹ̀ yín torí Elédùà ní pé ẹ gbìyànjú láti ṣe iṣẹ́ náà nítorí pé a mọ̀ wípé iṣẹ́ takuntakun òun lè ń ṣe kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ àti kí gbogbo ohun gbogbo kó máa lọ ní ìrọ̀wọ́rẹsẹ̀ ní ìpínlẹ̀ Ògùn àmọ́ bàbá wa ẹ gbìyànjú láti bá wa ṣe àwọn nǹkan yìí ní kíákíá nítorí pé gbogbo ọmọ Ìjẹ̀bú nílé lóko àti lẹ́yìn odi ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa tí a sì ń ronú wípé níjọ́ wo ni Awùjalẹ̀ gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú ni yóò gorí àlééfà ni yóò gorí àpèrè. Bàbá wa ẹ gbìyànjú láti bá wa ṣe ní àṣepé a fi àsìkò yìí kí gbogbo ọmọ Ìjẹ̀bú nílé lóko lẹ́yìn odi a sì kí yín pé ẹ kú ọdún o ẹ kú ìyèdún orúkọ mi ò yí padà mi lolúwa Jagilegbo ẹ ṣé o.